Welcome to Africa Original Channel. For the best African news, subscribe, turn on notification bell, like, leave your comment. See you in every single video. Welcome SSH Maureen. You welcome Sing Size Revolution. You welcome Clem C88. You welcome. If you, please, you wouldn't like, you will not like. These shirts are only meant for the beggars that begs on the social media, that I want to enlighten, to motivate, how they can get their life sorted. And we appreciate some question and answer, like, okay, yes, about you are telling us that 250,000 naira you can make it with it. How do you want us to make it with 250,000 naira? Okay, yes, about I have this persistent dream that keep repeating itself. Being a spiritualist, what is the solution and what is the interpretation? So you welcome on board to your host. I'm the host for today's program on Esabod Vikita. Welcome, how are you? I'm the host of today's program on Esabod official page on Instagram. My name is Dr. Goddess Esther Tukumbo Ashabi Aboden, aka and CEO of Esabod Enterprises in Republic of Ireland and Esabod Global in Republic of Turkey. I'm the new Yeye awarded Yeye Agbomola of New Jersey, the Agbomola worldwide. So yeah, we welcome every one of you. I'm the doctor of Esabod Spiritual Herbs on www.esabodspiritualcenter.com www.esabodspiritual.com esabodspiritualcenter.com. I'm the owner of Global News on www.esabod.com. You can Google my name, it will link you to all my websites. As you all know me, I'm a very hard-working woman that doesn't rely, that doesn't depend on anybody, but only God and the host of angels. I cannot trade my prestige for anybody. I will rather work like a jackal to make the ends meet. Cabo, I Adubi 123, Joy Vera Cruz, Omiwe Nation, you're welcome. You're welcome, Uluwa Luni Stella. You are welcome on board. And let's make this chat an interactive section. You know, I mistakenly switched on Facebook 10 minutes ago or 5 minutes ago. Meanwhile, orí Instagram mi fẹ́ wá torí àwọn tó fẹ́ lẹ́yìn wọ́n pọ̀ ní orí Instagram tó orí Facebook lọ. Àwọn tó wà lórí Facebook yẹn báwọn ṣe máa bá kú nìyẹn. They are all lazy idiots. So I think it's highly shameful for you to be coming into people's inbox, begging, telling someone that you have never met physically to help you. It's shameful. It shows how shameless you are. We are not connected by birth. You are not my family. We only met on Facebook. Upon my warning on social media that my number is only meant for business, the Nigerian people say about routine, one will not help you till kingdom come. Till kingdom come. You are so disobedient.
You don't listen to an instruction. Like some messages that just coming in and get king open it. I'm on Nigeria, you don't my girl. Help Kim Musofuni. 2, 3, 4. 3. Olórí burúkú ló pọ̀ jù. Block. Ibi tó ti wọlé o. Ẹ rí pé Nigeria ni. 3. Olórí burúkú ló pọ̀ jù nínú. After I've made it known to you that don't come into my WhatsApp. It's only meant for business. If you want anything, you communicate to me where you are watching me, which is on social media. My WhatsApp is like my office. Imagine I open my office by the roadside. Do you think a beggar will walk into my office? No, you will pass by. Stop coming into my workplace. This is my WhatsApp. Olórí burúkú ọmọ ló ń ṣe bẹ́ẹ̀. When we don't listen to a simple instruction, it means Nigeria can never be good. That is why I keep telling you that the problem we have is not your leaders, it's you, the citizen. A worse to government law. You are so barbaric. Another Nigeria cannot wọlé. You see, but every note, Instagram, Facebook, don't come into my WhatsApp strictly. Where the country inbox me lórí WhatsApp ní èní told me that ó fẹ́ wá sí Turkey kí n jọ tí má lè sponsor ẹ tó bá ti ń ṣiṣẹ́ wà máa dáwó fún mi ikú òjijì ló máa pa ẹ́. Do I look like a trafficker? Do I look like people that brings people to Egypt? You should know how to talk with a professional person. I'm a professional person. I don't traffic women being. Non-traffic any money. I always abide and I follow the law of any country in this world. That is more reason if you Google my name, you can never see any court case rather than the one that attributed with my work as a blogger. And all bloggers and journalists, that's the same words they always use for them. When you blog something, maybe the news is true, they will say libel and defamation. Because mama follow you Nigerians, you don't follow any rules. I think that is the more reason your government are so fed up with you. Like the way I replied now, that what do you want? You people will say the woman is so rude. You are so rude for coming into my WhatsApp. It takes 2 to tango. It takes 2 to tango. As you lay your bed, I shall lie on it. Now, instead of me, you are saying hello. I said, what do you want? Tebama so, iya rude. Are you not rude enough to come into my WhatsApp for no reason? Is that not rude? Are you not rude for coming to my WhatsApp? For no reason, not for business. My WhatsApp is my business place where I sell my herbs. Where I sell my herbs and where I sell properties. And I keep begging you people, don't come into my WhatsApp. I do reply everybody that communicates with me on social media. On the social media, I think you should be able to go into the inbox on social media. But when thinking about what are you long? She's proud. Proud. But when you're proud to go out and kick her down, go lay there alone when you trespass. To bad trespass. I will talk to you rudely, because majority of you are animals. You need to be dealt in animalistic way. Don't come into my WhatsApp. Number one, don't come into my WhatsApp to greet me. I will block you. I don't need. Do I know how to greet? I
I don't know how to greet. Me in the manners. So don't come onto my WhatsApp. Why are you greeting me? Shall we related in me? We're related now. Why are you greeting me? I think the greeting should be saved. Son, me, my handsome son, Coco Saria, America Bobo, characteristics of rare. I can see why all this àwọn olówó yìí tọ́lọ́ bá ti pèsè fún tó fi máa ń ignore yín, because a man try restart the device. You can restart it. A man, ẹ̀yin go respect èèyàn, ẹ̀yin inconvenience èèyàn. Nígbà tẹ́mi ò ní nǹkan kan mi ò tójú bọlé anybody tó ló mi lọ inconvenient wọn kí invade the privacy wọn. Okay, ẹ̀ ń wá sí inú WhatsApp mi. Ojoojúmọ́ mà ní ilé ni mò ń tẹ ìwé mò ń tà mò ń dá wọn lóhùn lórí inbox ló jẹ́ ká wà familiarize pẹ̀lú ra wa láti mọ́ra wa inú inbox ló yẹ kẹ́ ẹ lọ but ẹ máa rí phone number èèyàn ẹ dẹ̀ máa disturb. It's so annoying. Bí aláṣọ ń taṣọ lórí Instagram lórí Facebook tó bá fi phone number ẹ̀ sí torí pé ó ń ta aṣọ ni ẹ máa disturb ẹ. Can you help me? Can you wẹ̀ olórí burúkú nìyẹn ni? If you are disabled if you are a disabled person, you are seeking for a help, go to Sabo Kelotorowo. That is what I'm fed up now of doing a giveaway. Every 2 weeks, mo máa fún yín lówó, but lọ́wọ́ táwa mi ní fún yín ní CC. Mo wá rí pé tẹ́mi náà bá jẹ́ president in Nigeria, I will not give you what you want. Tí bá jẹ́ president in Nigeria, I will not give you what you want. Because over annoying, you don't listen. I was taken to my son in Doha today in Qatar. We all know that they are holding the Olympic in Qatar next year, and he wanted to invite me as usual. That is King Femi Production that have a records company. Okay. I was saying to him today that ṣé wọ́n ṣì ń fún wọn ní visa Qatar ní Doha, wọ́n ní wọ́n fún Nigeria, because Doha, Qatar is the richest country all over the world. I visited the place. Wàláì tó máa sọ pé ní orí ọ̀run rí wọ̀ kẹ́ ṣá gbàdúrà pé bí n bá ti ẹ̀rọ ọ̀run rí wọ̀ ẹ jẹ́ kí n wọlé sí Qatar, ẹ jẹ́ kí n wọlé sí Qatar. Ìlú òyìnbó tẹ́ ẹ̀ sọ pé gbogbo títí wọ́n clean. Any Nigeria dot àìgbọràn náà ni. If they ask you not to dump, ẹ má tọ̀ sí bí o ìbẹ̀lẹ̀ má tọ̀ sí. Bó ṣe máa ń sọ pé ẹ̀dá wo ló ṣe ẹ̀dá yín? Ẹ̀dá wo ló ṣe yín? Tí o ní ẹni tó ń tajà lórí Facebook bá gbé phone number síbẹ̀ àti gé àti mu ló ṣe gbé phone number síbẹ̀ ẹ̀yin tẹ́ ẹ máa sọ pé give me, help me, ẹ máa pọ̀ ju ó lè má rí ẹnìkan tó yọ owó ọjà rẹ̀. You see, èmi ṣiṣẹ́ owó mi ni, mi ò lọ́wọ́ olóṣèlú, mi ìnáwó anybody rí. I work like a jackal. And you too go and work for your money. Olúṣe sí lówó kò sẹ́ni tó bí owó mọ́. Olúṣe sí lówó. So we need to respect ourselves. I do reply on Instagram. I do reply on inbox on Facebook. Why coming to my WhatsApp? Why me worry oríire ọ̀rọ̀ kankan nínú gbogbo ẹ̀yin tẹ́ wá tí 100 Nigeria plus 234 bá wọlé help me wọ́n ṣépè fún yín ni ẹ̀yin ṣe èrè ni pé bí mo bí yín ni ní family ni lọ lórí ire ndílé yín ni bí ya yóò bá lówó lọ ẹ̀wà rẹ̀ tó lówó nídìílé yín àti ẹ̀ ṣe pé téèyàn bá fún yín lówó thank you ní òdu ọjọ́ kan yẹn lọ and wèrè lẹ́jọ́ ẹ rí pé Fúlàní ló máa pa yẹn last ọ̀pọ̀ náà bá ṣe sọ́nà Nàìjíríà náà bàbá tó ń wọlé ẹ wá ní Fúlàní ń pa yín ẹ mọ̀ pé Taliban tó gba Afghanistan ó dàbí Fúlàní àti Nàìjíríà Fúlàní ṣì máa lè yín ẹ̀yin Yorùbá lọ Fúlàní ló ṣì máa because you don't listen bẹ́ẹ̀ bá dẹ́ listen bó lè ṣe fẹ́ di odidi ìlú tẹ́ fẹ́ ṣe Yorùbá nation you don't listen gbogbo tẹ́ wálé ayé ṣe kẹ́ bá yéèyàn jẹ́ ẹ wo labour country yẹn nísìn
ó ti ṣe àwọn label gan tí a bá lọ Google King Femi Records ó lóun ò fẹ́ promote Nàìjíríà mọ́. Ipe àwọn ọmọ Kenya South Africa ló ń gbé wá ní ìsìn. Bí wà Fẹ́mi music náà a tún jọ sọ̀rọ̀ lẹ́nìí kí mo sọ fún yín àmì lóṣì ló pọ̀ nù mama you too much cherry mama you too much ẹjọ you too much yẹn bó ló yẹ kó kọ sí bó ṣe ń wò mí ẹbí mi léèrè you see reason why tí a fi máa ń ṣépè fún yín ó lè níyín so you are block blocking èmi ò reply yín mommy you too much ibo ló yẹ kó kọ you too much sí. Hello baby how are you block mi ò ráyè yín sorry abẹ́ẹ̀rí hello baby how are you ẹ kàn máa ń bínú ni Nàìjíríà ẹ jẹ́ the type of ènìyàn tí mi ò rò pé ènìyàn ni majority 70 to 80% ó yẹ kí Fúlàní pa yín nífẹ̀ẹ́ àwọn tó ní ọpọlọ nílẹ̀ Yorùbá wọn ju 20% lọ. Mo ní tí n bá jẹ president bí mo ṣe jọ pé mo jẹ́ true sayer olóòótọ́ ènìyàn tí àwọn mẹ̀kúnnù tọrọ wọn jọ mí lójú tó tí n bá jẹ president Nàìjíríà bá fi ìyà jẹ yín bá dẹ̀ dá àwọn Ìgbò láre má máa tọ́jú àwọn ọmọ Haúsá mí ní tọ́jú Yorùbá ìjẹ̀kẹ́ ẹrù àrù láti Agúgú Ìbàdàn láti Agúgú dé Elékùrọ̀ ẹrù dé Agége má jẹ́ yà ó jẹ yín. I don't know one thing about Yorùbá ó ṣe bó ṣe wà bó ṣe kí ni yẹn ṣì weird sí mi pé ṣé ènìyàn ní Yorùbá ẹ̀yin ṣe ènìyàn 80% yín ẹranko lásán ìkejì ajá ni yín ṣé mo pé wọ́n tó bá wá dá mi lóhùn wíṣọ kó wà lára 80% torí mi ò sí lára 80% yẹn I'm a law abiding citizen. Mo rí nígbà tí mò ń ṣó owó nínú fídíò tí mo ṣe léni mo dáhùn kan sọ pé ó yẹ kí àwọn EFCC kọ DSS ní phone number mi ṣì ní lẹ́yìn accountant mi ṣe pè mí láti Dublin pé tax return mi ti dí o ẹ máa rí call ó ṣe pè mí láti àìpé irú èmi mi gbọ́dọ̀ rú òfin ìlú tí n bá wà ibi tí mo mọ̀ pé mo ní tax èyí lẹ̀ ń ṣiṣẹ́ Nàìjíríà tẹ́ ẹ̀ ń san tax náà ṣẹ̀ṣàrí kí recent accountant ṣe ti rí èmi lẹ́yìn ní 13 kìíní accountant mi pè mí wípé tax refund mo ṣe wà ní Turkey pé ṣebí mo ṣe lè file ẹ̀ di October mo lè dodge tax náà mo lè collect tax island pé tí n bá collect wọn lásìkò kòró yìí pé mi ò ta ó wọn máa overlook ẹ̀ but mo gbọ́dọ̀ san torí mò ń ta àwọn Nàìjíríà ló máa ń parọ́ gbogbo wọn lọ ń gbowó yìí pé wọ́n ń tajà ó tó pé wọ́n fáwọn tó bá ṣe business lọ́wọ́ pé torí kòró tó bá ṣọ́ọ̀tì gbogbo wọn lọ apply kódà that money is only meant for people tí ebi ń pa ó lè máa ṣiṣẹ́ kó lérè mẹ́tọ́ pé gọ́ọ̀mẹ̀ntì sọ pé wọ́n fún yín 20,000 euro olóhùn apply kódà bí wàá téèyàn jọ Ọlọ́run ló lè yìn. I'm so peculiar bí mo ṣe wà yìí èmi ò ń ṣe nǹkan kan tó bá lòdì sófin. mo wà ní ibi tí mo ti lọ ra nílé ní àwọn wèrè kígbe wípé mo wà ní báǹkì arojú yín tó fọ́nà nù fáìlì tí mo gbé wá gẹ́gẹ́ fi rìsíìtì owó tí mo san lórí kí n fi hàn àròwé yẹn lóṣù kò gbé torí mi ìnáta àwọn owó yẹn lóṣù kò gbé wọ́n kò gbé tẹ́ bá tún ti rí ní ìsìlẹ̀ tó máa wọnú inbox gímì ẹ̀yà wèrè ní fáìlì ó ní ẹ máa rí déètì ojoojúmọ́ ni mo lọ sanwó ní ọ̀dọ̀ builders tẹ́sílì ó ní ìlú fi hàn yín tán road address wà bẹ̀ ẹ ṣáà rí Esther Aboderin jẹ́ kí n ṣe kẹ́lẹ́ tẹ́sílì ẹ ṣáà rí Esther Aboderin olórí burúkú tiẹ̀ ní ẹ̀rí ìrànná ìní láti fi hàn yín ọ̀la báyìí mo máa lọ sí tapu office lọ gba tapu àwọn tó ra lé lọ́wọ́ tó yẹ yín ẹ̀rí ìyá àgbàlagbà ẹ mọ̀ pé tí n bá ti pé 61 ní March mo ti ń gun o gbà mélòó máa fi pé 70 gbà mélòó máa fi pé 70 ẹ̀yin ọmọ tẹ́ wá lápá ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ní ẹsẹ̀ gímì wọ́n ṣépè fún yín. ẹ má rò pé mi ń send owó sí yín for the past 1 month ẹ wò tí mo ṣe 50,000 jẹ́ ìfihàn yín ẹni tó máa mi transfer owó bá mi transfer but sísì tí ò dẹ̀ nígbà mọ́ Turkey yìí wá airtel tí wá jẹ́ kí inú bí mi pátápátá Turkey yìí ẹ ti jẹ́ kí inú bí mi pátápátá
You are so annoying. Ẹ dìde ṣàgbé owó pẹ̀lákọ ìjọ tí ìyá àti bàbá bí ẹ. Wọ́n fi oyin sí ẹ lẹ́nu pé káyé ẹ kó lóyin. Wọ́n fi iyọ̀ sí ẹ láyé lẹ́nu pé kí ayé ẹ kó níyọ̀. Owó wọn ṣe sọ pé bí ọmọ tá a wá gbé tá a sọ lórúkọ ìyá gbé ló máa ṣe kó ẹ̀yàn mú òṣì. Ó lè dẹ ní yín. Ọ̀lẹ ní yín. You are just a bloody lazy youth. Bá mi transfer. Bí mo ṣe ń transfer owó fún yín. Bí mo ṣe ń ṣe lórí Instagram ṣe. But kọ́pọ̀ tí ò dá. Ẹ tí máa fẹ́ fún lówó ni mo máa fún lówó. Àwọn tí mo promise pé mo ṣì máa fún ní owó irú ọmọ oníyàkóyà yẹn kó jẹ́ kí n dé torí orí mi ò sẹ̀tú ní Istanbul yìí. Mi ò like ibi tá ariwo bá wà. Ẹ rí pé inú ilé tí mo wà mo láti wá gbé hòtẹ́ẹ̀lì. Mi ò like ibi tí ariwo bá wà. Tí n bá pé Nàìjíríà permit mi tí máa ra lé sí Nàìjíríà inú gbó aginjù mo máa kọ́lé sí. Mo prefer kí ni àtẹ̀yẹ àtẹ̀jọ àtọ̀bọ̀ kájọ máa gbé bẹ̀ ju kí n bẹ́yìn ènìyàn gbé lọ. Kí ló ṣe wọ́n ṣe pé àgbè fún yín ni. It's getting annoying. Mo sọ fún pé bí ebi ṣe pa mí tó bí ìyà ṣe jẹ mí tó pé mi ò níyà mi ò ní bàbá mi ò ní ẹ̀gbọ́n mi ò ní àbúrò mi ò tọrọ owó rí. Kàkà bẹ́ẹ̀ máa lọ ṣe aláàrú lọ́jà àbá. Kàkà bẹ́ẹ̀ máa lọ gbé àpò gààrí máa máa yọ kóńgò nínú rẹ̀ máa máa tàwọn ajúlé wa ń sàlẹ̀ ibòde. Kí ni tó ń ṣe yín ganan? Kí ni tó ń ṣe yín ganan? Ṣé wọ́n ṣe pé ṣé ẹ̀yin nìkan lẹ níṣòro ni? Tí ẹ bá níṣòro ó ní ẹ jẹ́ ń yí kámẹ́rà kẹ́lẹ̀ rí. Ọmọ kan mo tún mo promise ní 100,000 nígbà tí n bá dé Kushadashi kí n tó fún ẹ níyẹn. Ṣé ti rí? Ṣé mo ní family Nàìjíríà ni? Èló ní? Fi FNB 50,000. Ṣé rí 50,000? Èló ní? Ṣé rí? Gbogbo wọn kúkú dúpẹ́ lórí page wọn kúkú rí this 50,000. Bélò ni mo fẹ́ sọ. Ṣé ti rí docket? Ẹ ti rí docket. But you are so annoying. Nígbà tí ṣé tí bí ò bá wá tà báwo mo ṣe fẹ́ fún yín lówó? Tó yẹ pé àwọn tó bá máa rajà kò sí space tí máa gbé báyìí +2 3 4 ẹ bá line up over 25. Ṣé tí mi ò bá tà bá mo ṣe fẹ́ fún yín lówó? Táìmù tí mo fi ń delete ẹ ṣe mọ̀ ìpò wá strenuous. Wọ́n ti ṣépè fún yín. Wọ́n ti ṣépè gidi fún yín. Owó tẹ̀dẹ̀ ń tọrọ kiri yẹn ẹ ní fi ṣoríire. Gbogbo ẹ̀yin tẹ́tẹ́ ní wá lára. À ń ṣiṣẹ́ ká tó rówó ní àjálẹ̀. Mo ń ṣiṣẹ́ kí n tó rówó ni. Mi wà bí like Istanbul yìí rárá. Mi rò pé mo lè ṣe nǹkan kan ní Istanbul yìí rárá. Mo wà nínú AC mo ń láàgùn. Fáànù gan ó ní gbígbóná ló ń fẹ́. Mi ò lè gbé mi táriwo wà. Mo fẹ́ padà sí Kushadashi. Níbi tí àwọn grandchildren mi tó wá kí mi ní Turkey mo fi wọ́n lẹ̀ mo wá ṣiṣẹ́ ń bí. Give me. Wọ́n ṣe pé orí burúkú fún yín ni. Why can't you go to your pastors? Why can't you go to your prophetess and your prophet that you are donating money for them, that you are paying your tithes for them in the church to give you money? Ẹyọ lórí burúkú bí àti yín tán ni. Àbẹ gbọ́ pé ìyá mi bímọ méjì ni. Àbí pé mi ò ní ẹ̀gbọ́n. Mi ò ní àbúrò. Mi ò ní bàbá bẹ́ẹ̀ ni mi ò ní ìyá. Ẹ ya wèrè ni. Ṣé yàrá ìyá yín ṣiṣẹ́ owó pamọ́ sí mi lọ́wọ́ ni? Kí ló tẹ̀ wá ní mi lára? Ẹ wo Nigerian number bó ṣe lọ tí máa jí báyìí ṣe rí ẹ wo Nigerian number bó ṣe lọ wọ́n ṣe pé orí burúkú fún yín ẹ ń ṣe èrè láti inú oyún wá ni ẹ dẹ̀ lọ bá Dangote ẹ lọ bẹ́ẹ̀ sí olú ọmọ gbogbo ṣòdì gbogbo gáréjì ọwọ́ wọn ló wà abájọ àwọn kan ló fún lówó kò fún lówó bí yẹn bá tọrọ owó lọ́wọ́ mi yìí ní fún olórí burúkú ni ọkùnrin ẹ mọ̀ pé tẹ́yìn bá ti ṣàánú títí ẹ jẹ́ kí n ṣí email mi owó tí mo ná for a year ní Nàìjíríà mi ò ní ẹbí mi ìnílé mi kọ́ níbẹ̀ it's over 4 million. I will show you the sample and let me open my email. Ẹ máa di bí mo ṣe transfer owó mọ̀ yín rí ni mi ò mọ̀ yín rí now but it's getting annoying. Ẹ tó bá fẹ́ ṣéyàn lóore okay mo máa ń empower àwọn èèyàn màá níṣẹ́ wò lẹ fẹ́ ṣe àwọn tí mo rí wípé mi ò rí wọn sójú rí náà mo rí pé wọ́n nígbà fún Rájí ó nígbà fún Gbádà mo ń ṣe ṣáàtì mo rí pé òun kọ́mẹ̀tì mo pé Fẹ́mi Ọ̀pá màmá kankan mọ̀ wípé ẹni tó ń kọ́mẹ̀ntì tó ń fi táìmù ẹ̀ lẹ́tọ̀ọ́ wá ń báyàn lórí kinní tó ń kọ́mẹ̀ntì iṣẹ́ lòun náà ṣe àwọn tó máa bú pé kí ló wá débi ọ̀dọ̀ wúmà yẹn irú àwọn èlèmí máa ń píìkì ìbí tí má dẹ̀ píìkì á sọ pé wọ́n mi òun wá comfortable á jẹ́wọ́ fún mi Nàìjíríà ló wà that is Tugo baby ọmọ kan tó ń jẹ́ Tugo baby yẹn Tugo baby mi ìmúrúkọ ẹ̀ pé lónìí but Tugo baby mo máa ń pè
mo hawo fáwọn èèyàn empower àwọn ọmọ rí pé Nàìjíríà dé nínú ó wá ní mọ́mí ẹ ṣé mo dúpẹ́ mà wípé òun wà bless kí ló dé náà tẹ́ bá wá fi help me tẹ́ bá ti pé mo wá jí 50 Nigeria number bí n bá ṣiṣẹ́ bó mo ṣe fẹ́ rówó fún yín why you not considering ṣé bọ̀ pé ó wà annoying gan kéèyàn máa rí mo fẹ́ fi gbogbo àwọn tó ń money transfer hàn yín bí mo ṣe máa ń sẹ́ndì owó sí Nàìjíríà bí ò ní ẹbí mi ìrèlè ní ẹbí ṣó yẹ yín word remit ṣẹ́tírí màmá fi hàn yín nísìn Azimo ṣé mo bá yín tán ni mi ò bá yín tán náà òyìnbó rẹ ni mò ń ṣe mo dìdí create word remit fún yín ni ṣẹ́tírí word remit ṣẹ́tírí transfer but it's getting annoying now mi ò kọ́lé sí Nàìjíríà now ẹ rántí pé ẹ̀ ṣiṣẹ́ owó pamọ́ sí mi lọ́wọ́ ọ̀rọ̀ Bíbélì ni mo tẹ̀lé wípé fẹ́ ní kejì rẹ̀ àṣẹ Olúwa ni but ó ti wà annoying and again mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ń ṣe kíní yẹn deliberately ni to annoy me that is why I'm not giving you any money again ẹ̀ ń ṣe kíní yẹn deliberately ni because you know I don't like people coming into my workplace which is what's up. Kódà bí òfin nǹkan kan bò fún yín bí mo ṣe make owó bí àdúrà tí mo dẹ̀ ń gbà gbogbo àgbáyé ni pé tí gbogbo bá dá fún gbogbo tó bá dá fún gbogbo àwọn ọmọ Nàìjíríà Yorùbá especially ìlara á dínkù but ẹ̀ka ipe 2-bedroom apartment to sell don't come into my WhatsApp strictly for business gbàyìn lẹ́ máa wá mommy we like you mommy we are going to kí ló ń ṣe yẹ iye olórí burúkú ẹ̀ ló ṣe tọ́mọdé ẹ̀sọ́ ẹlẹ́yìn ilẹ̀ kàwé jù you bloody illiterates bó ti mọ reason tí àwọn olówó ni ò ṣe kí n help yín money àṣejù yìí ti pọ̀ jù kí tí wọ́n ṣe àṣejù you don't follow a simple rule tí o bá mọ̀ mí lórí Facebook o mọ̀ bóyá orí Facebook náà ló yẹ kó ti bá mi sọ̀rọ̀ ẹ fẹ́ sanwó school ẹ yẹ wèrè tó tẹ̀ tẹ́sí mi láti ní èní kí n jọ òun olówó òun fẹ́ wá òun nìyí ok nítorí òkè fi ń pọ̀rọ̀ ṣe pé Nàìjíríà nọ́mbà ni bó ṣe gbogbo àwọn tẹ́lẹ̀ ń fẹ́ lórí Facebook ẹ wò ìgbẹ́ta bá dé lẹ́rù pé èèyàn gidi ni ṣé rò pé èèyàn gidi ni wọ́n fọ́tò ẹ wò fake ní ẹ tẹ́ bá fẹ́ lórí social media ó ní things are not okay for me here in Nigeria ṣe tó má ti tẹ́sí mi má ní what tó mú ti mọ àwọn oníranù yẹn tó bá ní good morning mama wá dá wọn lóhùn pé what tẹ́ ẹ̀ bá yọ máa lè ní ẹ̀ pé what yẹn ó pé kí lẹ fẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ àmì ìmọ́lẹ̀ from Ìbàdàn things are not okay for me here in Nigeria. I would like to relocate to Turkey. Please assist me. I don't have money now, but if you can help me, I will pay you when I get to Turkey when I start working. But yeah, yala yeah. Ẹ wò ṣé kò wà annoying. Ṣé mo bá yàlá yẹ ẹ̀tàn ni? Tó bá wẹ̀ kó ní Ìbàdàn kó wá láti Èṣù Àwẹ̀lé. Ṣé Ìbàdàn ló gbé mi débi tí mo wà ni? Kí n kówó fún ẹ. Kí n ra tíkẹ́ẹ̀tì fún ẹ Nàìjíríà kì í ṣe físà fún ẹ so tó bá wọlé ẹ tẹ̀ máa gbọ́ná téèyàn bá tiẹ̀ wá ṣe sẹ́yìn ẹ̀yìn 80% olórí burúkú Yorùbá ẹ̀ a ti ṣe rí ní London èyí tó pé adé kò dé èrè nìyẹn tẹ́ bá ti dé ìlú kan báyìí ẹ tó mú yín wá o ẹ mọ̀yàn lódì nǹkan burúkú lẹ́mọ̀ sọ nípa rẹ̀ ẹ̀yin ẹni àìjírí ẹni àìjíkò ẹ̀yin akíndani dání ó ti wà sọ àná yìí nísìnyí o ó ti wà so annoying this I can't take it anymore ó ti wà so annoying iná mi ti fi word remit ẹ wò ó mi ilẹ̀ bí o ẹ ní rí abọ́dẹ nìkan kan bẹ́ẹ̀ o ṣé ti rí word remit ṣé rí mo mọ̀ create file fún yín ni ṣé ti rí àpòwò tí mo sẹ́ndì sí yín gan ebi gan ti kọ́lé ṣé ti rí word remit èmi nìkan nìyá mi bí mi ìlẹ́gbọ̀n mi ìlábùrò mi ní bàbá mi níyà mi ìwọlé ẹbí rí kan fún mi lówó abọ́dẹ̀rìn tí bá kàlẹ̀kùn ẹ̀ nígbà tí mò ń rárí láti kékeré mi ìwọlé ẹbí rí kàkà bẹ́ẹ̀ màmá kiri ìrẹsì tútù ní mọ́lẹ̀kẹ́ mi ìwọlé ẹbí rí èmi ò ń tọrọ owó ẹ lack respect ẹ dẹ̀ lack dignity you lack respect ẹ ní self-esteem ojú máa ń tì mí bí nǹkan ṣe le tó fún mi nígbà tí business mi fọ́n dọ̀gbìn kàkà bẹ́ẹ̀ máa ní ká mọ mi bọ́ sórí field bí wọ́n máa rí brown coins
káfíńra mi òkè ni mi ní tọrọ mi ìmọ̀wó tọrọ ibi yẹn ayé àpá wa kú ni. Why can't you struggle to make it in life? Why are you inconveniencing people? Ṣé rò pé ó yíṣe kéèyàn ṣe lórí ire láyé ni gbogbo àwọn olówó tẹ níyẹn tẹ máa ní kọ́kọ́ ìta ayé wọn ẹ bá wọn sunkún kílẹ̀ ń go through tẹ́nìkan ò go through rẹ̀. Tí omi ẹkún bá ń fọyàn lójú ni ó yẹ kójú mi ó ti fọ́. Mo dẹ̀ wúrora mi pé títí mo ní ó dà pé mi ìgòrí owó wálé ayé àṣepé Ọlọ́run fọwọ́ lẹ́rán. Ètò máa sọ pé ọ̀rọ̀ ẹnu wa ń gbà mí mi rò pé kádàrà ìdánilẹ́gbẹ̀ẹ́ bá ti sọ ó yẹ kí ọ̀rẹ́ ẹnu mi ò yẹ kó jẹ́ kí n rí owó mọ́ láyé tó mo rí owó mo máa ń ṣubú ni tó bá dẹ̀ ṣubú ìpọ́njú burúkú ni bí n bá ṣèpọ́n tó báyìí owó mi ò kíkí ní òní jáde á tún ṣubú mi ò ti torí ẹ̀ give up mi ò yọlé mi ti torí ẹ̀ give up kí ló wá ń ṣe yín tẹ̀ ń tọrọ owó kiri. I'm sure pé gbogbo ẹ̀yin oníbàárà tẹ wà ní Sábó lẹ̀ ń lo social media nísìnyí ẹ̀yin oníbàárà tẹ́ wà ní Sábó ẹ ti wà international gbogbo yín náà ń lo fóònù bábí yá ńlá tó bá di adilala my children have not eaten o I need owó fóògì o kò ní dáa fún ẹ kò ní dáa fún mi èmi mo fún ẹ lóyún ẹni. If you cannot take care of your child you take them to the motherless home. ìbí àní ikọ̀ asthma ń pa àwọn asthma yẹn ló máa pa ẹ́. èló ni wọ́n ra kíní asthma èló ló fi ń top up fóònù tó fi ń ṣe kíní ẹ̀yin wèrè olórí burúkú yìí ṣé mo pé kíní yìí gbogbo ìgbà tí mò ń sẹ́ndì owó ṣe ti 2018 19 gbà tí coronavirus tani mo máa ṣe mí pé báwo wọ́n ṣe fẹ́ jẹun báwo ni wọ́n ṣe rí World Remit ẹ rí i pé World Remit ẹ wò mo bookmark ẹ ní ṣe rí World Remit mo ṣí fáìlì fún ní archive ẹ pọ̀ lọ rẹpẹtẹ ẹ pọ̀rọ̀ rẹpẹtẹ ń bẹ̀ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ẹ̀dẹ̀ nìkan máa ṣiṣẹ́ báwo ni wọ́n ṣe fẹ́ jẹun ní mọ̀ sẹ́ndì o mo tún ní kọ́ lọ pé palliative lẹ́kọ̀ọ́ tí mi ò gbé kó èmi tí ń dé kò rí ìmẹ̀kọ́ ìmọ̀ mú sí ìmọ̀ ṣòdì ìmọ̀ yábà gan bọ́bẹ́ bá béèrè gbogbo àwọn agúgù náà lé ndé òdi ọ̀lọ́ ìdí arẹrẹ bẹ̀rẹ̀ wà láì gbogbo ẹ̀mú mọ̀ Ìbàdàn mo ti lọ gbogbo ayé mi pátá ọlọ́lọ́kọ̀ sọ pé máa gbé kó lọ sí airport lọ sí ìlú òyìnbó kí ló ń ṣe yín ẹ jẹ́ ká take it easy ẹ jẹ́ ká take it easy bó dẹ̀ bàbá yìí bẹ́ẹ̀ gáàsì orí Facebook ẹ̀ ń kọ́lé it's a profession, it's a job. I think we professional people that are working hard for their money, it's high time we stop giving them any money. We are encouraging them to be slouch, to be lazy. We are encouraging them. Okay. Let me my interview as an investigative blogger. Man, very pay. Nigeria wa okay kò sí nǹkan tó ṣe Nigeria. Ìjọ tẹ́ bá ti ń kó sí yín lọ́pọlọ pé gọ́ọ̀mẹ̀ntì ò help yín inú ìṣẹ̀lẹ̀ máa kú sí. Gọ́ọ̀mẹ̀ntì Turkey ṣó ń help ṣé gọ́ọ̀mẹ̀ntì Turkey ṣé lórí burúkú ẹ tó ń add mi sínú gúrúùpù lórí WhatsApp ẹ wálé ní mọ́ gbé pé Nàìjíríà tó ń add mi sára àwọn gúrúùpù lórí WhatsApp. Baba Buhari, good afternoon, sir. You know, I say I can't tell you, say, na me name you, make I confess, and na me name you, give you the nickname Baba Gosime. I'm very, very sorry, sir, because if I did your position for president, you can hand over for me. You see all this Yoruba, I will make sure I kill 70% of them. Yoruba does not deserve any help. They doesn't listen, no. They are a lawbreaker. Baba Buhari, make you no give maybe you can put Fulani back as the next president, or you put me back. Me, I go teach them sense. Tẹ́bá bí ilé government Nigeria, àwọn Nigeria tó ń wọlé lé ní wọ́n pọ̀ sí Turkey. Torí mo mọ̀ àwọn tó bá wọn wáṣẹ́ tó láwọn mẹ́wàá kan wọlé. Ẹ jọ̀ọ́ ṣé government Turkey rí wọn? Bọ́n bá ṣiṣẹ́ wọn ní jẹ́. Ó ṣe ò jẹ́ ni. Bí Nigeria government ṣe rí yẹn náà gbogbo even island ó ṣe ò jẹ́ ni. Wọ́n bá ti rí pé lórí burúkú ni ọ́ ó ṣàlówó ní ṣe tipátipá ó fẹ́ ṣiṣẹ́ wọ́n dẹ̀ máa fún ẹ lówó táṣẹ́rẹ́ irú wọn lórí burúkú lórí social media ẹ bá kówó jáde wá ní ọmọ ojú ọ̀dọ̀ ẹlẹ́ ojú mi ò rọ̀ lárí tí ó tó di dandan kó rí rí ó ṣàti rí kéèyàn ṣàti ẹ̀rí kó tó kú Ọlọ́run ní jẹ́ ká gbélé ayé asán. Gbogbo àwọn tó yẹ ṣe bí olówó náà ní all over the world ìdójọ́ òyìnbó wọn rí ni
Bọ́lá bá dé bó bá dọ́dọ̀ tí wọ́n náà tó wá gbé ẹgẹ ṣan ó sọ pàkọ́ nù wọ́n náà ó sọ pàkọ́ nù torí pé inú yín ò ń dùn sí ire ènìyàn ire ò lè jẹ́ ti yín láyé àti lọ́run inú yín ò ń dùn ṣé rí rí síta yìí Fúlàní gbọ́dọ̀ pa 80% Yorùbá tó dẹ̀ sẹ́ni pé wọ́n sọ mi pé ní African country àwọn set of àwọn ọmọ Nàìjíríà kan tí mo ní ẹni tó ebi òun ṣe visa o tó bá bá mi bí bá tiẹ̀ mọ̀ pé mo mẹ́ni tó ṣe visa tí mo lè help yín fún wà tẹ́ ń wí mi ní ṣe mi ní jọ́kan ṣe fún yín èmi ò lọ bí èmi ò rìlíìsì fíìmù èmi ò ní ìdí fáǹsì àní iṣẹ́ àwọn ará ìjà lọ́wọ́ tèmi kò kàn mí ẹ bọ̀ pé mi ní fáǹsì tó ń pè lè wé ní ìṣàkóso kọ́ mi pẹ̀lú tí àwọn mẹ́wàá kan wọlé rẹ̀ ni wọ́n á pe ẹni tó máa ń tajọ́ máa ń jáde tó máa ń fún wọn níṣẹ́ ó ní agency àwọn tó máa ń fún wọn níṣẹ́ factory nǹkan kan báyìí wá ní àwọn mẹ́wàá mo níṣẹ́ Nàìjíríà wọn ti ó wá sọ pé wọ́n gba Nàìjíríà ò fún wọn ní visa mọ̀ ní visa Turkey ẹ ti bàjẹ́ wọn ò fún yín mọ́ hot cake ní visa Turkey hot cake ẹ try ẹ tó máa ń gba ayé pé kẹ́ mú 1 million 1.5 million wọ́n tàn yín ní kí Nàìjíríà wọ́n sọ pé ibì kan ní Áfíríkà mi ní sọ bí ibẹ̀ ní Áfíríkà fún yín torí inú yín bí mi gidigidi bẹ́ẹ̀ bá lè jẹ́ra sí Nàìjíríà kẹ́jẹ́ rẹ̀ bẹ́ẹ̀ bá lè jẹ́ra sí ní Ògùn pa àti Májídó mo fara mọ́ ebi òṣèlú tó ń lọ bí o tó kún bọ̀ mọ́ sọ̀rọ̀ kan lè bu ẹtẹ́ bàbú mi ẹrùkù wọlé ẹrùkù jáde èpèlè mi fi ń ṣoríire ẹni tó gbé pèdùn lórí social media all social media láyé ẹ̀sà bọ́ọ̀lù ebi fi ń lówó ni bí ẹ bá dẹ́kun àti ṣépè fún mi ẹrùkù wọlé ẹrùkù jáde ẹ mọ̀ bá coronavirus jẹ ẹ̀yin wà máa sọ̀rọ̀ tùnú pé kẹ́lẹ̀ love mi ó wá sọ pé ìlú kan so ọmọbìnrin tó bá wọn ṣe Turkish ni ọkọ ambassador pé ìlú báyìí wọn wá nǹkan báyìí ó wá ní mo lè lò wọ́n gbà ó sọ iye fún mi nǹkan kan pé tí èmi náà bá ṣe màmá gba iye kan mo ní mi ò ṣe o èmi ò rúfin wàláì ó wá ní màmá kí ni tẹ́ sọ yìí tẹ́ gba iye báyìí èèyàn 10 tẹ́ rí mílíọ̀nù báyìí èèyàn 10 mo ní ìbàjẹ́ èèyàn 100 mo ní mi ò ṣe mo ní mi ò ṣe mo ní number one tí mi fẹ́ ní ṣe ni wípé ṣe bẹ́yìn wèrè Yorùbá ẹ̀ ní sùúrù láyé ẹ̀ ń gbọ́ràn ok ẹni yẹn wọ́n ní ìlú yẹn wọ́n lọ sí ìlú yẹn wọ́n bá wọn pálí Nàìjíríà náà ni ọ̀tí ìlú Áfíríkà yẹn wọ́n á sọ fún mi wípé mo nígbà tí Nàìjíríà bá kó owó lẹ̀ wọ́n ní owó tó máa kó lẹ̀ 200,000 naira tó máa rí ìgbà ló máa ṣe nǹkan kan báyìí mo ní tó bá sọ fún ẹ pé ọ̀sẹ̀ mẹ́ta ni kẹ́ ẹ tó pé o kó tó jáde o Yorùbá máa jí pẹ̀ lára ọ̀rọ̀ kùtùkùtù mo ní mi ò dé bá Yorùbá ṣe ọlọ́kàn ní pé màmá bá wọn sọ̀rọ̀ ni mi ì lè standing mi ò lè standing tí ní ìjà ní next month wọ́n sọ pé visa already ní next month o yóò mọ̀ pé ní ọkọ ẹ̀ káàárọ̀ ẹ sà mo kàn ní kí yín ni mo kàn ní ṣé kí ní yẹn ti jáde Yorùbá lákọ̀ sùúrù lákọ̀ ẹ̀ ní sùúrù ọ̀bọ̀ gbogbo nǹkan yín wàrà ẹ wá tẹ́ all over the world olówó ló ń wá lu òyìnbó ní ìsìn olówó ló ń wá lu òyìnbó ní ìsìn investor ló ń wá lu òyìnbó ní ìsìn kí n ṣe irú yín ní ìdẹ̀bá yín wí ẹ mọ̀ ní restaurant mo ti máa ń jẹun lálẹ́ kí n tó wá yẹn wọ́n máa sọ pé mọ́mì kọ́ṣà àwọn Nàìjíríà kọ́ṣà máa tún wá lọ bàjẹ́ wọ́n máa bàjẹ́ fún yín wọ́n ti bá ń fíṣà Turkey wọ́n máa bàjẹ́ fún yín Turkey gan òǹgbélé fún Nàìjíríà ádìlẹ̀ máa fi rílé àmọ́yé mi tàbá fẹ́ rà báyìí tí láńlọ́ọ̀dù tàbá ní mítìnì báyìí tó pa dúdú ló fẹ́ rà kó ń tà fún wa láṣẹ máa ń pẹ́ lórí ìrìn kì í ṣe gbogbo lé ní tọ́ka ìgbélẹ̀ ṣọ́ọ̀bù tí mo kọ́kọ́ níjọ́ yẹn tí a ti san deposit fún láǹgbà tí láńlọ́ọ̀dù dé kò gbé fún wa. Mommy, please help who you can help. Don't let the sin of one orí ẹ̀ ló burú. Mo ní I hate that word help. Mi ìfẹ́ gbọ́ help láyé ní tẹ́fì kú. Mommy, help who can well. Ikọ̀ ògbé kan ẹ kó ó ṣì lọ kankan náà gbogbo you don't let the sin of one person destroy the glory of others. People we appreciate and anyone you help tend to put it your face like you did. Help anyone way good torí pé o lè smart bó ṣe máa sọ̀rọ̀ lójú ayé mo ṣe sọ̀rọ̀ yẹn o imbecile torí you can
You don't want me to be like I cannot help you. You are bloody fools. Ṣé mo fẹ́ ṣe politics ni ní ṣe help yìí? Ní bá dẹ̀ sọ pé lẹ́ni mo fẹ́ dìbò Nàìjíríà. Màá ti kọ́kọ́ fi ìyà jẹ yín dáadáa. Tí bòmí bá kú bí oṣù kan, àyà máa ha yín ní 1,000 naira. Ọgbọ́n màá ṣe màmá. Èyí tẹ́ kì í rántí ìyà tó jẹ yín. Màmá ṣe màmá. Èmi náà ṣe máa ní my people, my people, my people, my people. Ẹ ti gbàgbé ìyà tí mo fi jẹ yín. Ibi tí mo mọ̀ bí mo ṣe mú yín. Tí má tó fẹ́ dorí irú ilé ìṣẹ́jẹ́ kí ni pé kán gbà káǹtì lẹ̀. Kí ẹ jẹ́ kí n pé ẹni máa bá mi transfer Dublin ní ìsìn pé lọ́mọ bá mi screenshot àkáǹtì o. Ara àwọn tí mo bú tó ń sunkún ẹlòmíì sunkún lọ́wọ́ yóò tẹ̀lé. A ní bàbá wèrè ní Ọlọ́run. Téyẹ̀ bá fẹ́ wọn Yorùbá ẹ̀ ń ṣe kúure ni. Tẹ́ bá ṣe kúure ni. Yorùbá ló yẹ kó jẹ president Nàìjíríà. Torí ẹ̀dùn mú. Nígbà mo ní Tinubu kú gbogbo yóò kéyìn síta. Ṣé kìí ṣe pé ìran ń gbàdúrà pé kí Tinubu kú? Gbogbo yín kéyìn síta. Tẹ̀fẹ́ kì í lè ṣe pé ẹ̀rọ pé ní Tinubu gan tó bá tiẹ̀ wà láyé gan àbí ó tiẹ̀ wà láyé ó wà láyé gan ọmọ rẹ̀ ni pé are these not the people that are causing me because of Yorùbá nation? Ẹ rí i pé ẹ yóò mọ̀ bóyá ẹ̀sáàmù mo gbé fún yín bóyá ẹ fẹ́ mọ̀ Tinubu bóyá ẹ mọ̀ bóyá Tinubu gan gbéṣẹ́ fún mi fẹ́ mọ̀ bóyá ṣe fẹ́ràn tó ẹ sọ fún mi pé olórí burúkú Tinubu o àdídìbò fún Tinubu o òfò ní Tinubu ṣe máa ní Tinubu kú gbogbo yà sọ pé where do you mean that Tinubu kú àlọ́ lórí ibú ni yín tí bá fẹ́ gẹ wàláì tí bá fẹ́ lọ sí ṣe president Nàìjíríà lẹ́nu màá gbé sọ ìpè ká lóṣù mẹ́ta màá dìbò oṣù méjì màá kọ́kọ́ fìyà jẹ yín màá fi iná jó yín màá fi àbẹ́là gbígbóná màá kàn sí lára màá búyà láyà yín tó bá kó bí oṣù kan màá rántí pé ìdìbò má fi ní ẹ̀yin ọmọ Nàìjíríà rere ẹ wá gbà kó rẹsì ẹ wá gbà kókó adìyẹ a ní èpè ń jáyìn kí n tó sọ pé yá pé Tinubu kú ẹ̀ẹ̀mì èpè tẹ́ ẹ̀ ń ṣẹ́ fún Tinubu lórí social media ẹ̀ẹ̀mì èpè tẹ́ ẹ̀ ń ṣẹ́ fún ó ṣe jẹ́ KFC tán ẹ̀yẹ mímú kókè èmi mú nǹkan lórí oúnjẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀yẹ òbẹ̀ pé tẹ́ ẹ̀ ṣẹ́ fún mi tẹ́ ẹ̀ ṣẹ́ fún Tinubu ni àtàwọn Yorùbá lé alligators àwọn lé Yorùbá national tire theatre bàbá òṣì ó support wa àwa ní Yorùbá kú ẹ wá tó ìbílẹ̀ tó wà ní lára ẹ sábọ́dì ṣe láyà Tinubu Yorùbá Ògúndé ti ní Yorùbá nù ó ayé yìí ló ta jù 80% ni lórí Yorùbá lèmi náà mo táyé tèmi ò ta ẹ ní làákàyè láti bí ìsọ̀hún mo ti block àwọn bíi mẹ́ta ní ìsìn tàti ṣe ṣáàtì bá ṣe sọ̀rọ̀ lọ ọ̀rọ̀ Tinubu wọn sọ but you said Tinubu yẹbẹ ní kí Tinubu kú mo dẹ̀ ràn yín lọ pé Tinubu ti kú ẹ pé inú Tinubu ní ìsìn yìí ṣé ti rí ní ìsìn báwo ni ọkọ mi ò ké Solomon ṣé ti rí if you approach anybody on WhatsApp it is true now if you approach anybody on WhatsApp that you have not spoken to in a while by just greeting them ó ti ẹ̀ rúdù ẹ rí mi rí physically now ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ tó pé ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ ti lé eré jáde ló pọ̀ jù ẹ̀yin ọmọ tó pé ẹ̀ ń ná ìyá yín nínú ilé ẹ̀yin tí bàbá yé àti ayé bá ń bo yín báyìí máa gbé àpótí tí wọ́n ẹjọ́ máa ṣe ìṣèjọ ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ ilé ẹ̀yin ọmọ àṣìbí ọkọ ẹ̀rù pé ẹ wo ok mo rò bí tó máa ń ṣe kí tó pé mo wá sí Istanbul ẹ̀pẹ́ kò ṣọdá ṣìbò máa ń dé sí ní Turkey ìbáwọn ọmọ Istanbul máa ń pè pé táwọn bá dé Istanbul tó bá látọ́ kiri wá Istanbul àwọn máa nà táwọn kan wọ́n ya fọ́tò kiri ẹ wo aṣọ tí mo wọ̀ yìí tí mo wọ̀ nínú ilé Gàlámíyà tí mo wọ̀ yẹn mi really like máa wọ̀ síta nígbà tí wọ́n fẹ́ gbé mi lé ní pé káwá lọ san balance owó ilé ohun kọ̀ọ̀kan báyìí mo ní owó òdẹ̀ wá gbà á tí wọ́n fún ẹ̀ṣẹ̀ máa wọṣọ ní báyìí mo lókè bí ẹ rí i pé mo kàn sáré jáde mo ya fọ́tò bí mo ṣe ń rìn màmá yàláyà wọn wá sọ fún ẹ̀ tán mo ní ṣó ti rí wọn tọ́mọdé pèsè orí láṣà àti pé àwa ti tọ́kì nìyí o yàláyà ò gbọ́dọ̀ wà sí sábú olórí burúkú nìyí ẹnu lẹ́ni bó ṣe sọ fún àwọn tó láwọn ń ṣe agitation orí burúkú gbogbo àwọn tó ń ṣe kọ́lì tó ń kọ́lì nìyẹn àwọn ẹni bẹ́ẹ̀ mi ò ṣe kọ́lì ṣò mọ́ ibi mo kọ́kọ́ introduce lórí Facebook má ti Facebook gbé dé ẹ pé mi bá wọn ṣe mọ́ nígbà tí mo ti gẹ́tì pé ọ̀pọ̀lọpọ̀ yín tó máa ń pè wọlé ẹ kálẹ́ o ẹ kú ètò tẹ́ ń ṣe yìí o ṣe rí olórí burúkú ni obìnrin tó ń pè lẹ́ ẹ́sádọ́ọ̀gì yẹn
ẹ rí i pé kò rí owó rí nígbà kékeré èèyàn tó rí owó nígbà arúgbó ńgbà tí a bá sọ pé tó ṣẹ̀ kúrò ní 59 tó bọ́ sí 60 tẹ́ ń pè lárúgbó kò burú kò ṣe nǹkan kan ó ṣẹ̀ṣẹ̀ wá rówó láti 60 ìkan tiẹ̀ sọ ọkùnrin ni o ó lè mọ̀ pé gbogbo tó kójọ ya àwọn ọmọ ẹ̀ ló máa tà òun tó ti kọ́lé láti age of 21 ẹ jẹ́ ká sòtọ́ rẹ̀ ẹ dárúkọ àwọn tó mẹ́kẹ̀ ní orí Facebook tán ní owó lọ́wọ́. I'm not talking of Dangote tó lọ ṣàbò láṣìírí ǹjẹ́ wọ́n lè máa pè wọ́ṣọ́ ẹ dá yín lò ẹ tó ní business tó ń ta oníṣẹ́ tó ń ṣe ẹ jọ ṣó lè pè wọ́n lórí ṣó pé ẹnìkan tó rówó ọmọ ẹ̀ ló máa ta ẹ rí i pé àwọn tí ò rí ṣe ara ńlára tó wà lára ẹ̀yàn ọmọ Yorùbá gidi ni kéèyàn máa wíṣì pé ó ti lò gún àwọn ọmọ rẹ̀ ní. ẹnìkan tẹ̀sí mi njọ́ tí David kú ebi tó mọ̀ pé David ló kú mo ṣẹ̀gbọ́n rẹ́sítọ́rántì lánàá ni ìyẹn máníjà Ayéfẹ́lẹ́ wọ́n láì tàlẹ́ mo ní mi ò lọ sórí Facebook nígbà mi ò sábà lọ mi ìmọ̀ pẹ́ nìkan kọ́ kúmú kẹ́lẹ́ tẹ́yẹ tẹ̀sí mi lórí WhatsApp wípé màmá ó yẹ kẹ́ jáde fún Yínká Ayéfẹ́lẹ́ o ó tún ti ń lo àwọn ọmọ ẹ o ojoojúmọ́ ló ń lo gbogbo àwọn tó ń bá a ṣiṣẹ́ o wọ́n á fi wọn àwọn tájọ jáde ẹni tájọ ń jáde máníjà wọ́n ní pohun tí àwọn Yorùbá kọ sórí WhatsApp níbi ẹsẹ̀kẹsẹ̀ ní ti ẹ̀dá nǹkan lọ́kẹ́ nìyẹn ìmọ̀kára mi ní so ti rún. I've never met David bí ò bá Yínká Ayéfẹ́lẹ́ sọ̀rọ̀ rí up to today ìgbà tí mo ní pé kó wá celebrate bá dèmi tó kọrin fún mi máníjà yẹn lèmi máa ń dé pẹ̀lú torí mi ò lọ́bì ìgbà tí mo lówó tó mo máa fi ṣe mi ò ní sọ pé dandan fún mi fóònù nọ́mbà Yínká Ayéfẹ́lẹ́ David ẹ̀ sì bá mi sọ̀rọ̀ ó sì bá mi sọ̀rọ̀ máa mú dé Turkey bàtà wá jókòó sí rẹ́sọ́rántì lánàá èmi wá dá ọ̀rọ̀ yẹn lẹ́nu níta tí níjọ wípé abẹ́rẹ́ àwọn Yorùbá tó bá lówó lọ́wọ́ wọ́n léèyàn lórí wọ́n ní wọ́n ń bílíìfù nínú ìyanu Ọlọ́run wọ́n kàn lọ chọ́ọ̀chì mo ní ọ̀rọ̀ yín ká ni mò ń sọ mo ní kàn wo text message tó lórí burúkú ìsẹ́yìndì sí mi láti Nàìjíríà yìí pé màmá ẹ gbọ́dọ̀ jáde fún Yínká Ayéfẹ́lẹ́ o ó ń fa àwọn ọmọ ìṣògùn owó ni àwọn ọmọ tó ń bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni ẹni tó tẹ̀sí kí nìyẹn tó bá ṣe èrè ni ìbẹ́lẹ́mì náà mo lo àwọn ọmọ mi ni ẹ wá ní Fúlàní ń pa yín ẹ mọ̀ pé Fúlàní ló máa pa yín tán lẹ̀ Yorùbá inú yín ò da Yorùbá inú yín ò da igi ẹ̀ṣẹ̀ ní Fúlàní tó ń pa yín bọ̀tàwọ́tà jólódodo nínú yín a ní bá Fúlàní lọ ebi wa ò ní bá a lọ mọ́tà ni yẹn wáyé ìlànà pé David yẹn ni tó ṣe sọ mí pé òun lọ sí Amẹ́ríkà tó bá dé Amẹ́ríkà òun máa wá sí UK òun máa yọ wá kí mi ní Dublin tí mo ní tí ẹ sẹ́ndì àkáǹtì ẹ ó yẹ kí n fún ẹ ní nǹkan lẹ́yìn ìgbà tí mo sanwó orin tẹ̀kọ́ fún mi nígbà bá ti lè mí tán kankan báyìí kí ìmọ̀ kò ní dé tìlàbíìsì bá sọ pé ó bá ní bọ̀dá David ó ní David jáde ó bá fi tẹ́ mo ní David wo ó ní máníjà Ayéfẹ́lẹ́ mo ń táwọn ọmọ ẹ̀ wá l'Amẹ́ríkà bó bá fi mẹ́sẹ̀gì ẹ̀ mo ń tó ṣe bàmí sọ̀rọ̀ nígbà tí mo dé Turkey pé mọ́mí ẹ̀ kú Turkey o ó ló kú èmi ò lórí Facebook lóòótọ́ ṣe mọ̀ pé ẹ̀yin Òbò Nation gan ẹ̀ fi bẹ́ẹ̀ rí mi mọ́ bọ́ tí n bá dé Turkey ẹ̀ gbà tẹ́ ẹ jẹ́ tí n bá dé Kushadashi ibi tí wà congested jù for my brain wọ́n ti ń ṣiṣẹ́ jù lójú mi ó bá ní David yẹn ló kù mo ní David tó lóun mánígé Èkìtì ó lò ló kù mo yọ mi lójú restaurant lánàá ó ní kó lè gẹ̀ David mo dẹ̀ mú nọ́mbà yẹn ẹ wo kọ́ mo dẹ̀ ń pè torí bí ò bìlífù bí wẹ̀ nìkan wá gbéṣẹ́ yẹn fẹ́ mi ọlọ́mọdé àpòkù mo lẹ́nu yẹn mo ní irọ́ mo ní kì í ṣe David gba mo lọ last ó yẹ kó wà ní call login mo ní David kù mo bá ń pe fóònù mo wá rí i pé fóònù yẹn kò lọ mo ní David kù very nice guy nígbà tí mo kàn orí Facebook mo ti rí fóònù nọ́mbà mo ní mo fẹ́ ṣe 60 o corona wọn tí ìṣèwà tọ́ mo ní mo fẹ́ kí Yínká Ayéfẹ́lẹ́ wá kọrin fún mi ó bá ló ti ṣe é ṣe mo ní kọ́kọ́ lọ béèrè ní wá sẹ́ni mẹ́sẹ̀jì Yínká pé màmá ewé ogun àgbáyé yẹn tí Yínká sọ nínú voice note yẹn pé ó máa kọrin fún mi mo ní David yẹn kú kẹ̀ ó ní ẹyẹ pé fóònù nọ́mbà wọn bọ̀dà David náà ló kú mo wá ní mò ń lọ ṣe ọ̀rọ̀ yẹn lórí social media ṣé lẹ́yìn Yorùbá
tí bá ti ń pe Yorùbá 80% wọ́n tó bá jó lóríire kà ẹ̀ kún 20 tó ṣoríire o olórí burúkú etí ẹ̀ lè ṣoríire láyé ní tẹ́fù. Ẹ máa bọ́ sínú ọwọ́ ikú òjijì. Fúlàní máa rẹ́pù yín, á rẹ́pù ìyàwó yín, Fúlàní ló máa pa yín lágbára Èdùmàrè. Sábàbí ni kú. Ẹ mọ ọdún tó sọ pé wọ́n ti fẹ́ pẹ́ Sábọ̀dù láti 2012. Ẹ mọ gbogbo ìwọ̀n páńpẹ́ tó ti ń dẹ sí fún mi ní. Bí ikú lásìkò ìgbà tó kù sẹ́ni tó lè pààyàn. Ẹni àwọn ọmọlẹ́yìn Yínká Ayéfẹ́lẹ́ ń kú torí pé ó jẹ́ public figure ni. A rí òbí tó pé nínú ilé kan mẹ́rin kú láàrin ọdún kan ní London bẹ́ẹ̀. Kí lẹ máa wí ẹ ló ń fọmọ ẹ̀ dájọ́ ni. Ẹ wá o ẹ fi kókó sílẹ̀ màtí ẹ̀wọ̀n pínì ẹ̀ nísì ẹ fi kókó sílẹ̀ ẹ gbà ọwọ́ mi ni o ẹ wà dáná èmi ìyá rẹ̀ ẹ wà dáná ni o wọ́n ti ní ọmọ 50 tó pé ìyá 60. kókó sí. I will report you to the United Nations. Mommy, like 2 years now that you have been about to for the first time and with you on live Shige. Clap for yourself. When I saw you lórí WhatsApp, we could book it. We share your good one. Ṣẹ̀rí kú. Ẹ gbọ́ pé mo lówó kú lé lọ́dún yìí. Ọlọ́run ló lẹ̀mí o. Ẹ gbọ́ pé mo lówó kú lórí ọdún tó bọ̀ Ọlọ́run ló lẹ̀mí o. Ọmọ tálákà náà ń kú. Ìtẹ́ fi mọ̀ pé bí apẹ́ àwọn ọmọlẹ́yìn Yínká Ayéfẹ́lẹ́ kú tó kó jẹ́ public figure ni o. Ó dàbí ìgbà tí àwọn actress and actors kan tó ń kú. Lẹ́ sọ pé wọ́n ti fira wọn dájọ́ pé táwọn actors tó gbé wọn jẹ́ public figure ni everybody ló ń kú lójoojúmọ́. Kí lẹ wá bèbí pé kẹ́ ẹ máa fabricate ẹ wò gbà tí Joshua bí ìbáwọn fẹ́ kan ṣiṣẹ́ Joshua rí gbogbo ìgbà tó máa ń ra díẹ̀tì Joshua TB Joshua ó lu àwọn ọmọ kan ó ń dóyàn kan wọ́n máa ń ju kiri wọ́sọ́ọ̀pù mi ìṣiṣẹ́ yẹn rí tó pé ẹ máa ń sọ orú ẹ̀fẹ́ mi náà pé ẹni mo ti bá yé àwọn ọmọ mi jẹ́ mo ní mo sì ti bá yé wọn jẹ́ kó ṣe nǹkan kan ẹ fi wọ́n lẹ́yìn náà ló bá yé tí ń jẹ́. Ẹ wá sọ yí pé Koko Zaria American boy mi ìfẹ́ kan ta sí ẹ mọ́ nìyà gbogbo wọn bẹ̀rẹ̀ sí tó ṣe wọ́n ń kí ẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ló ṣe ṣáàtì ó tún gbé lọ́ọ̀fù wọlé kò dẹ̀ láìkó obìnrin o ẹ yẹ kí n sọ kankan nígbà tí Koko Zaria pé mi tí mo ní Koko sọ ọmọ mi mo fẹ́ síyàn lọ lé aya mo ní mo fẹ́ gbọ́ ọmọ fún ọ mo fẹ́ dáná lọ́wọ́ rẹ̀ ó ní màmá ọmọ kó ló kàn ní ìsìnjáre ó lọ́mọ báwo láì mọye ọmọ ó ní màmá ewé Ọlọ́run kẹ́ńdọ̀ ń jẹ́ pé fún wa. Òbó ti sú ọkùnrin ẹgbóbò yín síwájú. Ẹ wo àwọn ọmọ mi tó wà ní kátà àti mánéjà mi ń bí náà bàbá yẹn lówó gan wọ́n mọ̀ ní kọ́ta ibi o kì í ṣe olùṣe o bàtà sọ̀rọ̀ ọmọ ó lọ ọmọ báwo. Ó dẹ́ káwọn ọkùnrin Nàìjíríà gan ti ṣapana sharp. Ó ti mọ̀ báyìí obìnrin wọ́n ní òbò ní ìsinyìí àpá àwọn rọra gun òbò ní o. Kì í jẹ́ ń ṣe kẹ́ra dòdò lọ́wọ́ èmi báyìí àbí kẹ́dùlẹ̀ kẹ́ka ya má ta wa ní máa ń tàyọ̀ ọkùnrin dáhùn. Mo ní Koko Zaria mo ní wọ́n ń bẹ̀ èmi sì ń ga ni èmi ò gbóbìyìn fún o kì í ṣe pé mo fẹ́ gbóbìyìn fún o bí ìgbóbìyìn fún mò ń ga ni sódà tó bá dọjọ́ iwájú máa lè fi bú ni o ẹ mọ̀ pé mi ò rí kọ́ọ̀dù sódà tó bá dọjọ́ iwájú máa ní abájọ tó péré ẹ̀ ní handsome America boy àṣedódò kúdò kí ni mo bá sọ fún un ó ní mọ́mí kẹ̀ ó ní ó bù bá wò ó ní ẹ wò everybody ẹ wò àní ká máa ṣe nǹkan rere ká máa ṣe nǹkan rere so gbogbo ìdá nǹkan Koko Zaria àfẹ́ǹbọ̀ ìyẹn kàn ń kọ́ lásán ni ẹ kàn ń kọ́ lásán ni torí pé ti rí pé kò ní dodo torí bí ìdèmí náà ń tẹ́lẹ̀ mo tó mo farabalẹ̀ wò dodo rẹ̀ nínú tíṣẹ̀tì tó wọ̀ mo ní kò ní dodo ó kù díẹ̀ kí n wò sàlẹ̀ mọ́ àrùn màmá ni ọmọ wo bẹ̀ màmá ni mọ́ wo bẹ̀ ẹ̀ríwẹ̀ ẹ̀gẹ́ apàdà wà mo wà nílé fún yín lẹ́nì ó ti kù some minutes kò tán American boy kí ló dé ṣé ìṣe pé ìyàwó rẹ ni kò mọ́ ní girlfriend mi so ẹ mọ̀ pé classic make sugar kò lè dú ẹ kò yẹ di bẹ́ẹ̀ bá dó ẹ pè mí ni èmi ìyá ọkọ tábà wá pè mí ojú ló ṣe é sílẹ̀ ṣe fún
ẹ̀yọ̀ ń ṣe rí àwọn ọkùnrin yóò bẹ́ẹ̀ bá lo oògùn mọ́lọ́mọ́ kàn mọ́lẹ̀ lọ́wọ́ mi ẹ lò sọ́dọ̀ ẹni tó lówó bíi kókó sí ṣàpò ẹ̀rọ hòtẹ́ẹ̀lì rẹ̀ mo tẹ̀ ti download hòtẹ́ẹ̀lì ẹ̀ gbókù kí n publish ẹ lò fún un nítorí kò fẹ́ gbà fóbìnrin bó tó yẹ ká fàyè hàn MC Olúọmọ tí ẹ bá fẹ́ dúró MC Olúọmọ lé nìmí ni ẹ wá bá tí ẹ bá fẹ́ dúró MC Olúọmọ èmi ni ẹ wá bá èmi ni ẹ wá bá kò ní gbà o àwọn obìnrin tí wọ́n sí wọn kò ní gbà o kì í ṣojú lásán láì mọ̀ á jẹ́wọ́ fún wọn pé spiritualist ni wá bẹ́ẹ̀ bá fẹ́ dó Wasiu Ayinde tẹ́ bá fẹ́ dó bàbá Wẹ́sẹ̀ tí yóò kówó fún yín àbúrò mi ẹlájà àlè ebi ni ẹ wá rí Amẹ́ríkà boy ìwọ lọ́wọ́ tó ká mórí kókó sí kí ló dé dé wọ́n dé lọ kókó sáré àwọn wọnú inbox mi lóòótọ́ pé mọ́mí kì í jẹ́ káwọn kò lè gbọ́ṣẹ́ yín wò ara nǹkan tá a sọ pé ẹyẹ máa ń tọrọ ẹ̀pù ṣé ìyá yìí sóbìnrin ló lọ ń bọ́kùnrin ni ìbí mi ló yẹ mọ ṣúùsì ní pé Aṣabi Gwin o ètò ń jẹ́ Aṣabi Gwin yìí o pé wàá dó kókó so ẹ̀yin lẹ̀ wá ń bá mi nínú bóòsì kì í gbé lọ́kọ̀ lè fẹ́ yín ẹni sí òní dó yín ó dábọ̀ ẹ̀ mọ́. Hello, welcome to Africa Original Channel. For the best African news, subscribe, turn on notification bell, like, leave your comment. See you in every single video.